tẹ̀lé. Bí wọ́n bá ń sọ nípa ìwòsàn ìbílẹ̀ tó dángájíá. Tí kò lẹ́jà ń bákan nínú tí wọ́n kọ́ṣẹ́ mọṣẹ́ gba ìwé ẹ̀rí dókítà oníwòsàn ìbílẹ̀ tó dúró re. Kò sí iléeṣẹ́ méjì bí kò ṣe iléeṣẹ́ olókè méjì Abba Center lábẹ́ aláṣẹ wọn. Dókítà Fọlọ́runṣẹ́ Oyinlọlá. Ìró àìsàn wo ló ń bọ̀ fínra tó ti sọ̀rẹ̀ tínú lórí rẹ̀? Ìròyìn ayọ̀ rẹ o. Iléeṣẹ́ olókè méjì Abba Center ti wà níkàlẹ̀ láti fi tẹ́rẹ́ tẹ gbòṣẹ́ ọmọ aráyé lóore. Àwọn oògùn wọn wà ló níyẹ̀ fún olómi àtoníkóró capsule láti gbógun ti gbogbo ẹ̀sán ara pátá. Àwọn òṣìṣẹ́ àwọn yanrantí. Bẹ́ẹ̀ sì ni àwọn irinṣẹ́ àyẹ̀wò òde òní ń bẹ ní sẹpá láti ṣe àyẹ̀wò fún yín. Ẹ tara ṣàṣà lọ sí iléeṣẹ́ olókè méjì Abba Center tó wà ní nọmba 173 Baruwa bus stop Ìpájà Road Ìyànà Ìpájà. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wà ní 08034751623 tàbí 07018992851. Pẹ̀lú iléeṣẹ́ olókè méjì gbogbo ẹ̀sán ara kànjọ̀gbọ̀n.